Gaming production. Obìnrin kan bẹ nígbà kan tó kórira ara rẹ̀ nítorí pé ó jẹ́ afọ́jú. Ó kórira gbogbo ènìyàn yàtọ̀ sí ọ̀rẹ́kùnrin rẹ̀ àtàtà tó ń fi ìgbà gbogbo ṣèkẹ́ ọmọdébìnrin yìí. Ó ní bóun ba lè ríran, òun máa fẹ́ ọ̀rẹ́kùnrin òun náà. Lọ́jọ́ kan, ẹnìkan fún arábìnrin náà ní ojú méjì. Nísìnyí, ó lè ríran, ó sì lè rí ọ̀rẹ́kùnrin rẹ̀ dáadáa. Ọ̀rẹ́kùnrin yìí wá béèrè pé, nísinsìnyí tí o lè ríran, ǹjẹ́ o ṣetán láti fẹ́ mi? Ìyàlẹ́nu ló jẹ́ fún obìnrin náà. Nígbà tí ó máa ríran, ó rí pé ọ̀rẹ́kùnrin òun ti fọ́ lójú. Ó sì kọ̀ láti fẹ́ ẹ. Ọ̀rẹ́kùnrin yìí bá tiẹ̀ lọ pẹ̀lú omijé lójú. Lẹ́yìn náà, ó sì kọ lẹ́tà kan. Ṣáàtì ẹ jọ̀wọ́, tọ́jú àwọn ojú mi, olólùfẹ́. Ọpọlọ ọmọ ènìyàn lè yíwà padà nígbàkúgbà. Díẹ̀ ló máa ń rántí ipò àná. Péréte nínú wọn ló máa ń rántí ẹni tó gbà wọ́n nígbà ìṣòro. Ẹ̀bùn ní ìwà láàyè. Lónìí, kò tó ronú àti sọ kòbákùn gbé ọ̀rọ̀. Ronú nípa ẹni tí kò tilẹ̀ lè sọ̀rọ̀ rárá. Kò tó sọ pé oúnjẹ rẹ kò dùn tó. Ṣó rántí ẹni tí kò ní nǹkan kan láti jẹ rárá. Kò tó wí pé olólùfẹ́ rẹ ò ṣe eré. Rántí ẹni ń fojoojúmọ́ sunkún àti lẹ́nìkejì. Lónìí, kò tó ronú kí ni ilé ayé gbé wá fún ọ. Rántí ẹni ó ṣẹ̀ṣẹ̀ rè wàlẹ̀ àṣà. Kò tó sọ nípa wàhálà àwọn ọmọ rẹ. Ronú àgàn tí ìfojoojúmọ́ pohùn rírí ẹkún lórí àti bí kan. Kó o tó fi gbéta pé o rẹ ní bọ́ tún nù lẹ́ṣe. Mọ́ gbàgbé àwọn tí ń sùn ta o. Bó bá sì ń ronú nípa àwọn ibi tí o ní láti wakọ̀ dé. Kó o mọ rántí ẹni ó máa fi ẹsẹ̀ rin gbogbo ibi ìwọ wakọ̀ dé yẹn. Nígbà tí o bá fẹ́ ronú nípa iṣẹ́ rẹ yẹn pé o ti sú ọ. Mọ́ ronú nípa àwọn tí ò níṣẹ́, àwọn àkàndá ẹ̀dá àtàwọn tó ń pòǹgbẹ irúfẹ́ iṣẹ́ rẹ̀ yìí kan náà. Kó o tó ronú nínàka àléébù tàbí bẹnu àtẹ́lu ẹnìkan. Máa rántí pé ẹ̀dá kan kò sí láì lábùkù tiẹ̀, a ó sì jùmọ̀ jíyìn fún ẹlẹ́dà kan ṣoṣo. Bọ́rọ̀ àròkàn bá fẹ́ máa mẹ́kún àsun ìdákẹ́wá. Rẹ́rìn músẹ́ kó o sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ò ń bẹ láyé láàyè. Ẹ̀bùn ni ìwà láàyè rẹ jẹ́. Jẹ̀gbádùn rẹ̀, ṣàjọyọ̀ rẹ̀, kí o sì gbé ìgbé ayé náà.